Ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wo olùfẹ́ wa, òun àṣeyín lọ́ba fún àánú àti ojú rere tí kò wọ́pọ̀, fún àánú ńláńlá tí kò ṣe fowó rà yìí o, láti dá wa sí tí a wà láyé wà láìyẹ ògbógbòbí lọ́wọ́ wa. Ẹ tún jẹ́ kí a rí ọjọ́ àbámẹ́ta mìíràn nínú oṣù ìkarùn-ún, oṣù oore ọ̀fẹ́. Gbogbo èèyàn àti ọlá ní fún orúkọ mímọ́ yín o. Ọlọ́run, ọ̀rọ̀ tí a ò gbéyẹ̀wò lénìí kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Torí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ àbámẹ́ta, ọjọ́ kẹrìnlélógún oṣù karùn-ún. Àkòrí tí a ò gbéyẹ̀wò lénìí sọ pé ṣíṣàkóso àǹfààní. Àwọn àkọ́sórí wa nínú ìwé oníwàásù orí ìkẹsàn ẹsẹ̀ ìkọkànlá. Oníwàásù orí ìkẹsàn ẹsẹ̀ ìkọkànlá. Mo ti rí ohun mìíràn lábẹ́ ọ̀run. Eré ìje kìí ṣe fún ẹni tí ó yára, tàbí ogún fún alágbára. Bẹ́ẹ̀ ni oúnjẹ kò wà fún ọlọ́gbọ́n, tàbí ọrọ̀ fún ẹni tí ó ní òye, tàbí ojú rere fún ẹni tí ó ní ìmọ̀. Ṣùgbọ́n ìgbà àti àǹfààní ó ń ṣẹlẹ̀ sí gbogbo wọn. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé oníwàásù bákan náà, orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹwàá dé ìkọkànlá. Ìwé oníwàásù orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹwàá dé ìkọkànlá. Ohunkóhun tí ọwọ́ rẹ bá rí ní ṣíṣe, fi agbára rẹ ṣe, nítorí kò sí ète, bẹ́ẹ̀ ni kò sì sí ìmọ̀ tàbí ọgbọ́n ní isà òkú níbi tí ìwọ ń rè. Mo padà, mo sì rí i lábẹ́ ọ̀run pé eré ìje kìí ṣe ti ẹni tí ó yára, bẹ́ẹ̀ ni ogun kìí ṣe ti alágbára, bẹ́ẹ̀ ni oúnjẹ kìí ṣe ti ọlọ́gbọ́n, bẹ́ẹ̀ ni ọrọ̀ kìí ṣe ti ẹni òye, ojú rere kìí ṣe ti ọlọ́gbọ́n inú. Ṣùgbọ́n ìgbà àti ẹsẹ̀ ń ṣe sí gbogbo wọn wàyí. Ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn nínú ọkọ̀ Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Òǹkọ̀wé tí mo tọ́ka sí nínú ẹ̀kọ́ àná, ó tún sọ pé ayé jẹ́ àǹfààní, gbà á mú. Ayé jẹ́ àǹfààní, gbà á mú. Mo gba ọ̀rọ̀ yìí gbọ́ pẹ̀lú. Nítòótọ́, ayé jẹ́ àǹfààní, àti pé o ní láti gbà á mú pẹ̀lú ọwọ́ rẹ méjèèjì. Mo kọ ewì kan ní ọdún 1957 tó sọ pé àkókò ìgbì kan wà nínú ayé ènìyàn. Tí a bá gba ìsàn omi jọ, tí a bá gba ìsàn omi mú, yóò darí wa lọ sí àṣeyọrí. Bí a bá sì fi sílẹ̀, gbogbo ìrìn àjò yóò jẹ́ sí aṣálẹ̀ omi àti ìṣòro. Ewì òkè yìí túmọ̀ sí pé nígbà tí àwọn ènìyàn bá mú àǹfààní kan tí wọ́n sì lò dáradára, wọn yóò dé ipò tó ga. Ṣùgbọ́n bí wọ́n bá jẹ́ kí ó lọ, ó lè má ṣe tú padà wá mọ́ o. Gbà mí gbọ́, Ọlọ́run dára sí gbogbo ènìyàn. Ní àkókò kan tàbí òmíràn, yóò fún ọ ní àǹfààní tí o nílò fún ìmúṣẹ àyànmọ́ rẹ. Ìyókù ayé rẹ yóò dá lórí bí o ṣe lo àǹfààní tí ó fi fún ọ. Ẹsẹ̀ àkọ́sórí wa tí òní sọ pé àkókò àti àǹfààní ṣẹlẹ̀ sí gbogbo ènìyàn. Gbogbo ènìyàn ni yóò ní àkókò àti àǹfààní wọn, ṣùgbọ́n àwọn kan kò ní gbà á mú o. Nígbà tí àwọn ènìyàn tán bá tálákà, pàápàá jùlọ àwọn tí wọ́n ti dàgbà, ó ṣeé ṣe kí wọ́n ti ṣe àṣìlò àkókò àti àǹfààní wọn nígbà tí wọ́n jẹ́ ọ̀dọ́. Ọ̀pọ̀ ènìyàn kò tilẹ̀ dá àǹfààní mọ̀ nígbà tí ó bá wá. Ìdí nìyí tí o fi gbọ́dọ̀ jáfáfá nínú ẹ̀mí o. Ronú nípa ohun tí ó ń ṣẹlẹ̀ sí mi. Ìwọ ronú nípa ohun tí ìbá ṣẹlẹ̀ sí mi tí n kò bá lo àǹfààní wíwà nínú ìjọ ìràpadà bí ó ti tọ́, tàbí tí mo bá ti kúrò nínú ìjọ ìràpadà nígbà tí wọ́n mú inú bí mi. Nígbà náà n kò bá ti mọ̀, ṣùgbọ́n n kò bá ti fẹsẹ̀ mi rìn kúrò nínú àyànmọ́ mi. Àwọn tí inú tètè máa ń bí sábà máa ń pàdánù àǹfààní wọn, nítorí àǹfààní sábà máa ń wá ní ọ̀nà tí kò fanimọ́ra. Fún Sámúẹ́lì, àǹfààní wà ní ilé Élì àti àwọn ọmọ rẹ̀ tí kò kẹ́kọ̀ọ́. Bí Sámúẹ́lì bá ti bínú gẹ́gẹ́ bí ọmọdé, tí ó sọ fún ìyá rẹ̀ pé òun fẹ́ padà lọ sílé o, ó lè ti pàdánù àǹfààní
láti di wòlíì ńlá tí ọ̀rọ̀ rẹ̀ kì í bọ́ sílẹ̀ láìṣẹ. Ìwé Sámúẹ́lì kínní orí 3 ẹsẹ̀ 19 fún Dáfídì. Àǹfààní rẹ̀ wá nígbà tí ó gbọ́ràn sí àṣẹ bàbá rẹ̀ láti gbé oúnjẹ lọ fún àwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn arákùnrin rẹ̀ ní ojú ogun. Ìwé Sámúẹ́lì kínní orí 17 ẹsẹ̀ 14 títí dé ẹsẹ̀ 20. Mo gbàdúrà wípé wàá ṣe àdámọ̀ àǹfààní rẹ àti pé ìwọ yóò lò wọ́n dáradára ní orúkọ Jésù. Kókó àdúrà: bàbá, ẹ ràn mí lọ́wọ́ o láti rí àwọn àǹfààní tí ẹ rán sí mi kí n sì lò wọ́n dáradára, kí n lò wọ́n dáradára ní orúkọ Jésù. Kí n lo àwọn àǹfààní tí ẹ rán sí mi, kí n lò wọ́n dáradára. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́ sọ pé bàbá mi, ẹ jọ̀wọ́ ẹ ràn mí lọ́wọ́ o. Gbogbo àǹfààní tí ẹ rán sí mi, ẹ má jẹ́ kí n pàdánù àǹfààní mi. Àwọn àǹfààní lọ́tùn lósì tí ẹ rán sí mi, Olúwa ẹ má jẹ́ kí n pàdánù rẹ̀. Ẹ fún mi ní oore ọ̀fẹ́ láti lo àwọn àǹfààní náà bí ó ti yẹ àti bí ó ti tọ́, kí n lè lọ sí ìpele tí ó kàn. Ọlọ́run yóò fún wa ní oore ọ̀fẹ́ ní orúkọ Jésù. Olúwàbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣe Yorùbá. Ó dàbọ̀.